prepare his servant, Ọlọ́run ti fún àwọn ìránṣẹ́ rẹ̀. a man of God and a man of the world. Ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àti ìránṣẹ́ ọ̀rọ̀ náà. And with a clapping ovation, Bí a ṣe ń pa àtẹ́wọ́. join me as I welcome to this podium Ìwọ darapọ̀ mo ṣe ń kí wọn our father in káàbọ̀. the Lord, Pastor Ezekiel Akibola. Put your hands together for Jesus. Pàtẹ́wọ́ fún Jésù. Pàtẹ́wọ́, pàtẹ́wọ́, pàtẹ́wọ́ fún Jésù. Pàtẹ́wọ́. Daddy, you are welcome, sir. Pàtẹ́wọ́. Let's rise up. I want you to lift your two hands to God. I want you to lift your two hands up to God. Mo fẹ́ ká ká ọwọ́ wa méjèèjì sókè sí And Ọlọ́run. sing these choruses with me. Kásìkò orin tẹ̀lé mi. Thank you, my God bless you. Amen. Please rise up. Ẹ jẹ́ á dìde dúró. We want to exalt God. A fẹ́ gbé Ọlọ́run ga. We want to appreciate Him. A fẹ́ kí. He has done a great thing for us. Ó ti ṣe ohun ńlá fún wa. Please wave that hands unto the Lord. We are here to discuss about Emmanuel. A fẹ́ sọ̀rọ̀ nípa Emmanuel. And Emmanuel means God with us. Emmanuel túmọ̀ sí Ọlọ́run wà pẹ̀lú wa. God with us. Ọlọ́run wà pẹ̀lú wa. God with us. Bí Olúwa ga pẹ̀lú mi, ẹ̀yin ènìyàn rẹ̀, kí gbogbo ẹ̀dá alààyè máa yọ̀ lórúkọ rẹ̀ fún ìfẹ́ tí ó fi hàn, fún ìsinmi lọ́kàn wa, fún ìgbàlà kíkún rẹ̀ tirẹ̀ lọ́pẹ́ kí gbogbo kí gbogbo. Amen. Heavenly Father, we worship you. We give all glory to you for keeping us alive today, for bringing us safely. Lord, we appreciate all you have done in our life. Father, accept our praises in the mighty name of Jesus. Lord, today we want to experience you. Lord, today we want you to speak to us. In your infinite mercy, God, speak to us in the name of Jesus. Amen. Eternal glory to you, Lord. In Jesus' mighty name we are praying. Amen. Let's be seated. Ẹ jẹ́ ká jókòó. Amen. Amen. Kí n tó ṣe ohunkóhun, Before I do anything, mo ní láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I need to thank God. Ìgbà àkọ́kọ́ rẹ̀ tí màá dé bí. This is my first time of being here. Láti ìpìlẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yìí ni mo ti mọ̀ nípa ẹ̀. From the foundation of this ministry, I knew about it. Ṣùgbọ́n Ọlọ́run ní àkókò tó léni láti wọ bí yìí wá. But God said it is time today to come And into this ó tún place. jẹ́ ayọ̀ mi It's equally my joy láti rí ohun ńlá kan láàrin wa. to see a great thing among us. Òun náà ni àwọn bàbá And that is our Father tí wọ́n bí bàbá tọ́lọ́run ń lò níbí. that gave birth to the minister of God that God is choosing on Fún ìgbà this mountain. àkọ́kọ́. For the first time, Mo ti gbọ́rò wọn púpọ̀. I've heard a lot about him. Mo tún láǹfààní láti bá wọn pàdé. And I have the privilege of meeting him Mo today. gbàdúrà bàbá àti màmá tí wọ́n wà níbí. Ògo èyí tí ẹ ti rí yìí lórúkọ Jésù kò ní wọ òkun. Ayé ò ní paná ògo náà. Amen. Yóò fọhùn títí ayérayé. Amen. Ẹ pẹ́ fún wa bàbá. Amen. Thank you, sir. My friend tí Ọlọ́run gbé iṣẹ́ ìní lọ́wọ́. Ọ̀rẹ́ mi that God has given this work to. Ẹ kú iṣẹ́ Olúwa. Well done. Ẹni kì í ṣe ọjọ́ kíkí. Today is not a day of salutation. Wọ́n ní kí n wá
èmi ọmọ kékeré èké ń wá síwájú láti wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run bí mo tilẹ̀ kéré púpọ̀ láàrin wa. A little child have been called upon to give admonition even though I'm small before you. ṣùgbọ́n níbi tí a kà fún lẹ́sìn láàárọ̀ yìí. But the place read to us as a lesson. níbẹ̀ ni màá fẹ́ ká lọ. I want us to go there. Matthew chapter 1, I will just read verse 23. Ìwé Matthew orí kìíní mo kàn máa ka ẹsẹ̀ kẹtàlélógún. níbẹ̀ ni màá fẹ́ ká lọ. There I want us to go. màá dẹ̀ ní láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde àti àwa ìjọ. And I'll need to work together with the graduating students alongside with the congregation. Matthew chapter 1 verse 23. Ìwé Matthew orí kìíní ẹsẹ̀ kẹtàlélógún. yóò sì bí ọmọkùnrin kan. àwa mélòó la ti rí? How many of us are there? tí a bá ti rí ẹ nawọ́ sókè. If we have seen it, let's raise up our hands. yóò sì bí ọmọkùnrin kan. wọ́n máa pe orúkọ rẹ̀ ní Emmanuel, ìtumọ̀ èyí tí ṣe Ọlọ́run wà pẹ̀lú wa. ohun tí ó jẹ́ àkòrí ìwàásù náà. What is going to be the topic of the sermon? òun ni Emmanuel, Ọlọ́run wà pẹ̀lú wa. Is Emmanuel God with us? nígbà tí mo wo orúkọ bàbá tó wà lórí òkè mo ní bàbá gan ti ríran ọjọ́ òní kí wọ́n tó sọ bàbá wa ní Emmanuel. When I look at the topic for this anniversary, I said our father has seen this vision before naming that child pé Emmanuel. Ọlọ́run wà pẹ̀lú wa. That God is with us. ohun yìí jáde látẹnu áńgẹ́lì. This voice came out from the voice of an angel. ó jẹ́ ohun agbára. It's a powerful voice. nígbà tí ènìyàn bá fẹ́ wọnú ọdún tuntun. When one is about to advance into ọ̀kan the new lára year, àdúrà téèyàn ò gbọ́dọ̀ pàdánù ni pé bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa mo wọnú ọdún yìí pẹ̀lú mi. one of the prayers that one must not miss is that speak with God, that God enter with me into this new year. ṣùgbọ́n kí n má bàa fi àkókò falẹ̀ nítorí bí ìrìn àjò wa ṣe rí. But without wasting our time because of the way it màá is. kàn pín ọ̀rọ̀ yẹn sí ọ̀nà mẹ́ta torí bí tí mo ti fẹ́ gbé jìn mo dẹ̀ rí i pé àkókò wa ká lè tètè padà. And we need to share the topic into 3 so that we can quickly round up. mo máa pín ọ̀rọ̀ yẹn sí ipa mẹ́ta láti ṣiṣẹ́ lórí ẹ̀. I will share that word into 3 segments so that we can work on it. àkọ́kọ́, The first one. àmì wo ni ènìyàn lè rí tí ó fi mọ̀ pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀? Which sign can one see that the person will acknowledge that God is with him or her? ìkejì, Second one. ìbéèrè Gídíónì pé bí Ọlọ́run bá wà pẹ̀lú wa. The question of Gideon, that if God is with us. ẹ̀kẹta tí mo fẹ́ ṣiṣẹ́ lé lórí, The third one that I want to work upon. ohun tí ó lè mú kí Ọlọ́run ó padà lọ́dún ènìyàn tàbí lẹ́yìn ènìyàn. What can make God to withdraw from someone? mo gbàdúrà gbogbo orí tó wà níbí. I pray for every head ohun that tá a is lè there. dáwọ́lé tọ́lọ́run ó fi padà lórúkọ Jésù a ò ní dáwọ́lé. Amen. àmì pé Ọlọ́run wà pẹ̀lú wa. The sign that God is with us òun ni àkọ́kọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. is the first one that I want to speak upon. àmì wo la fi mọ̀? Which sign shall we know? àkọ́kọ́, The first one. tí Ọlọ́run bá pẹ̀lú èèyàn láyé, If God is with one in this life, a máa ṣe ohun tó ju ọjọ́ orí rẹ̀ lọ. the person will be doing greater things that surpasses the person's age. a máa ṣe nǹkan tó lágbára, Powerful things. nǹkan tó ju ọjọ́ orí rẹ̀ lọ. Things that surpass the person's tí òun age. kò ní lè explain wípé báyìí lọ́lọ́run ṣe ṣe. That the person himself will not be able to decode that Báyìí this is ni the mo way God ṣe has ṣe. done it. This is the way I have done nítorí it. pé kì í ṣòun náà, Because it's not the one. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. God is with him. tàbá kèsì wí àwọn ọba kejì orí kẹfà. If we take cognizance àwọn of ọmọ 2 Kings chapter wòlíì 6, wọ́n ń lọ ní ìrìn àjò láti lọ gégi nítorí ibi tí ó hájù fún wọn. wọ́n sọ fọ́gà wípé bá wa lọ kí a lọ, ẹnìkan ṣóníye rẹ̀ sí pé bá wa lọ. wọn ò fi Ọlọ́run sẹ́yìn, wọ́n wo wòlíì yìí gbé Ọlọ́run, wọ́n bá wa lọ nítorí pé ó bá wọn lọ. bí ìbá ṣe pé ó bá wọn lọ ni àáké á sọnù, àwọn ènìyàn á sunkún, wọ́n á sì jẹ gbèsè torí ará àdúgbò pariwo. the children of the prophets were going to cut wood, and one of them, his understanding was open, and he said, "Go with us." Oh. And because he said, "Go with us," I didn't mean he did not say, "Go with us." The axe would have been lost, and they were in debt because
he did not go with them. gbogbo ẹni tó wà níbí lónìí. Everybody here today. mo sọ tẹ́lẹ̀ bí wòlíì ọlọ́run. I prophesy like a minister of God. láti òní yìí lọ. As from today onward. láti ìṣẹ́jú yìí As lọ. from this minute onward. oore tó kọjá ọjọ́ orí rẹ. Goodness that surpass your age. ìrànlọ́wọ́ tó kọjá ohun tó lérò. Help that surpass what you ẹ̀mí think. mímọ́ tó ní ìpín orí òkè yìí. Holy Spirit that owns the quality of this ọlọ́run tí mountain. a pè ní Emmanuel. God that is called Emmanuel. lórúkọ Jésù ó yá kó fi bí ayé wá wò. Amen. ohun kejì tí ọlọ́run bá wà pẹ̀lú ènìyàn. The second thing, when God is with you, á borí àwọn ọ̀tá rẹ̀. you will overcome your enemies. nígbà mìíràn tí ọ̀tá bá dé lójú àlá. At times when the enemies come in the dream, á dàbí ìgbà wọn á kóra wọn jọ. they will assemble themselves. wọ́n lè kó bọ́n wọ́n lè gbé machine gun. They can bring guns, they can ẹni bring mẹ́rin ló machine ti guns. experience ẹ̀ tá a máa fò lójú àlá. How many people have ó lè experienced fò this? lójú ayé á dẹ̀ gbogbo ọ̀tá yẹn á dẹ̀ máa wòran. You cannot fly physically. Nítorí pé but you can Ọlọ́run fly wà pẹ̀lú rẹ̀. Because God is such a tí wọ́n person. bá plan ibi fún un. When they plan evil for tí that wọ́n bá person, náwọn fẹ́ pa á. when they say they want to kill such a nítorí person, pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. because God is with the person, ó lè má gbọ̀nà yẹn lọ́jọ́ he yẹn. may not take that way that àwọn day. tó kógi sọ́nà ni ó tún kógi padà. Those that put those food on the way, nítorí they pé will know. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. Because God is with the àwọn person. àmì wọ̀nyí These signs, ó ń sọ fún wa wípé they are telling us that tí a bá ti ń rí àmì inú ayé wa when we see these signs in our lives, Ọlọ́run wà pẹ̀lú wa. God is with us. ìkẹta The third one, tí Ọlọ́run bá wà pẹ̀lú ènìyàn if God is with one, a máa gbé láàrin àwọn ọ̀tá láìléwu. the person will live amidst the enemies without being harmed. orin kan tó ní ibi ẹ̀sìn mi dé. The poet sang like that. bẹ́ẹ̀ mọ̀ pé mo lè débẹ̀ o. When you have accompanied me, I don't know if mo I can get yìnyín there. I give glory lógo. unto ẹ you. wá padà sọ pé tọ́dọ̀ tọ́ bá àlàbí ní láti inú oyún Then to títí suffer dọmọ wọ́ o. from the womb. nígbà mo wà Right lọ́mọ from when I wọ́. was a toddler, ẹ mo rin yẹn ni. even when I was a baby. mo rákòrò títí dédé olódì àwọn tí ò fẹ́ ń wáyé mọ́. I crawled. bàbá ó ṣọ́ mi oore rẹ̀ yìí You o. guided me. Your goodness. Amen. Not be likened to anything. ó ń sọ fún ẹ wípé láti kékeré ló ti ń gbé láàrin ọ̀tá. That song is saying that right from when you were young, you have been living ìwé among the Jóòbù enemies. sọ fún wa wípé a bí ènìyàn sínú wàhálà. The book of Job said that man is born into problems. ìwé Sáàmù sọ pé nínú ìpọ́njú ni ìyá mi lóyún mi. The psalmist says, in tribulation I was impregnated. ní gbogbo ìrìn àjò ìlàkọjá láyé In my life journey, àárín ọ̀tá la gbà kọjá. we worked nígbà tó ń amidst the kọ́ṣẹ́ enemies. When you were learning nígbà that trade, ẹjọ́ nígbà tí mo wà ń kékeré ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀. when I was small, something happened. èmi rò pé wọ́n ń dájọ́ ni ní àdúgbò. I thought they are making contribution in that vicinity. èmi ò mọ̀ pé ìpàdé àwọn àgbà ni wọ́n ń ṣe. I don't know that it is the assembling of the elders. Ọlọ́run dẹ̀ fi kinní kan sí mi nínú kékeré. And God put something in me when tí I was ènìyàn bá small. pé mẹ́jọ tí wọ́n bá jókòó. When you are 8 and you are seated, wọ́n máa dọ̀bálẹ̀ kí wọ́n kọ̀ọ̀kan tó lọ. I will prostrate for each one of them before I mo go wá away. kọjá láàrin yẹn lọ́wọ́ ìrọ̀lẹ́. I was passing in that area in the mo evening. wá ra àwọn obìnrin náà sọ wípé ṣẹ́ni tẹ́ni apá ni ọmọ tó ń kí wá dáadáa tí ó ń tẹ́ni apá ni. And etí mi ṣí mo gbọ́ clearly. they were arguing among themselves that is this the person who látọjọ́ should yẹn mi kill? tún gba bí mítì yẹn mọ́. Since that day, I never walked through their ṣùgbọ́n midst. tí ò bá sí àánú Ọlọ́run But if not for the mercy of God, mi ò lè gbé ní agbègbè yín. a lot inú of ilé ewu wà ń bẹ̀ We have ọ̀nà ewu wà ń bẹ̀ dangerous. ìfà tó bá Dangerous débì ways. kan bí ọmọ Ọlọ́run wá ti rí sàn yẹn. when you get to some places as a child of God, they must have seen that sign. ẹlòmíràn ni wọn mọ̀ mí bí Some wọ́n ti rí people say sàn they yẹn don't know lára me ẹ̀. yet. They have seen that sign in you. àmì wípé Ọlọ́run wà pẹ̀lú The rẹ̀. sign that God is with you. ìkẹrin The fourth one, ìfarahàn lójú àlá àti lójú ayé. manifestation physically àwọn and ìfihàn kan wà spiritually. tọ́lọ́run máa fi hàn. There are some manifestations that God will reveal tá a jẹ́ kó mọ̀ wípé lóòótọ́ Ọlọ́run wà pẹ̀lú that rẹ̀. will make you to acknowledge that surely God is with nínú you. àwọn ìrìn àjò kan Ọlọ́run á máa mú ẹ lọ. In some life journey that God will take you through. nígbà tó bá wà nínú ìṣòro tó le. When you are in a particular difficult ìgbà tó problem, bá le tó rò wípé ó sì retí when it mọ́. is difficult and you think there is ògo no ló one fẹ́ dé hope, yẹn glory ìyanu is ti fẹ́ about to come and ṣẹlẹ̀ miracle is about to ọ̀run happen. ìrètí ṣí The heaven omi jẹ́ has òní opened. jẹ́ orin. nígbà tó bá le tán. When it is difficult, ẹ jẹ́ mọ̀ pé bí tí Emmanuel fẹ́ràn wa dé. do you know that to the extent that Emmanuel loved a tún máa us, play rẹ́kọ̀dù fún wa. he will play the record to us wà á tún máa enjoy music. and you will enjoy the àwọn music. heavenly music tó enjoy lójú Those ayé. heavenly music you cannot enjoy ó tún máa physically. ó tún máa gbórin ẹ̀mí. And you begin to hear heavenly nígbà mìíràn ní songs. láì fòyà láyà Jésù láì fòyà láyà rẹ̀.
òjìji ìfẹ́ rẹ lọ́kàn mi yóò. gbogbo ohun tó ń ro gbà yẹn wàá gbàgbé. Those your thoughts we forget. nítorí pé Emmanuel wà pẹ̀lú Because rẹ. Emmanuel is with you. ẹ̀yin akin tó ń jà fún tó ń jà lójoojúmọ́. Those that are fighting day in day out. tẹ́ ẹ mọ̀ pé Emmanuel wà pẹ̀lú That yín. you know Emmanuel ẹ is kí hallelujah kan sọ lórí ìjókòó. Hallelujah. ìkarùn-ún The fifth one. tí Ọlọ́run bá wà pẹ̀lú ènìyàn. If God is with one, a ní ojú rere tí ò wọ́pọ̀. you will begin to experience uncommon favour. bàbá Síónì, I have to confess to you. O gbọ́dọ̀ jẹ́wọ́ fún ọ. gbogbo làkọjá tẹ̀rọ pé làkọjá ẹ̀kan ní ìrírí ni. Those experiences that we have gone through, Ọlọ́run you ti have- tẹ́lẹ̀ dè yín. God has been there. Ọlọ́run ti parí iṣẹ́. And God has completed the Look work. at testimony. Ẹ wo ẹ̀rí. nígbà tí mo wọ bíléèdì tí mo jókòó mẹ́yẹn. When I entered into this ẹni tó auditorium kọ́kọ́ and ní I ìtì sat àdúrà there, tó gbé orin kan báyìí omijé dẹ̀ já ẹlọ́mù sáré nù. the person that led the prayer when he raised a song, kí ni ìdí I tí mo fi wept. ń sáré nù. Why was I wiping my tears? ìlàkọjá tẹ́ ẹ làkọjá nílùú yìí. The experience that you passed through in this town. bàbá tó bí mi ló mú ìrere iṣẹ́ ìránṣẹ́ sí ìwọ̀nù ìlú yìí ní nǹkan bíi 61 years ago. The father that gave birth to me brought the gospel into this town about. ìgbógun ti àwọn alàgbà àtijọ́ lé tó bẹ́ẹ̀ gẹ́ tí bàbá ní kí n fi wọ́n sílẹ̀. bàbá dé lóye nígbà tí CAC ṣì wà sọ mi wípé fi àwọn èèyàn yìí sílẹ̀ lọ báyìí. There was much problem then, even from the church and those in the vicinity, and I was told that I should leave there and go another way. ogun tó ń gba ẹ̀mí ni. The war was so tense that it can take pé ní somebody's ọjọ́ life. ogbó bàbá ní nǹkan bíi 80 something years ó ṣẹ̀ṣẹ̀ produce ọmọ kan tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run wọ́n láwọn ò lè sin bàbá káwọn sin ọmọ. That in my father's old age, he was able to produce a child that was a minister of God, and they said they cannot serve a father and serve a child. ibi tí ẹ rí lórí òkè lónìí tí a kọ́kọ́ kọ́ gbàrà. Where you are seen today as a mountain that we first built. ó ná mi more than 21 years ká tó lè parí ṣọ́ọ̀ṣì ẹ̀yọ̀ kan. It took me more than 21 years How before many we were years able ló to ti ná finish yín? one church. How many years? ibi mo lábẹ́ kọjá làwọn kan gbàbẹ̀ kọjá. Pass through the place. irú àánú tí mo rí gbà làwọn kan ò rí gbà. The type bí of mercy I received, some people ohun did not tọ́lọ́run receive. ṣe ń bí ti kọjá òye yín. What God is doing here this- surpasses your the understanding. church the visions and the mission of this ministry has gone viral. Àwọn ìran ti iṣẹ́ ìránṣẹ́ yìí ó ti lọ jìnnà. àwọn èèyàn ti gbókìkí bí ìjìnà. People have heard Ọdún the mélòó? news about this place. ọdún mélòó n tó take me ní 21 years. What? 20 it's now about 26 years. What and took- God did this within 3 years. What took ẹ bá me mi pàtẹ́wọ́ fún Manuel. more than 25 ẹ years, pàtẹ́wọ́ fún Manuel. God did it in 2 years. àánú ni It is mercy. bàbá màmá pé ẹ lè rí èso làálàá yín kò wọ́pọ̀ ní CAC. That you can see the fruit of your labor is common in Christ Apostolic Church. mo wà nínú kí náà ti ń pè kan nínú ìpéjọpọ̀ kan fẹ́rí mi ní dárúkọ ìjọ tí a bá ka iye àwọn tó wà ní church yẹn they are more than 500 ẹ̀hún péjọba ti ń tó bẹ́ẹ̀ láwọn àgbàlagbà àwọn justice àwọn kankan gbọ́n náà wà ń bẹ̀. now nínú ìjọ yẹn ní Ọ̀yọ́ state a wà nínú service báyìí a mọ bí àkọ́bí ṣe rí kọ́kọ́rọ́ mọ́tò bàbá ó ti mú ó dẹ̀ gbé jíìpù ó dẹ̀ kó àwọn amúgbó síbẹ̀ wọ́n dẹ̀ ń káàkiri ṣọ́ọ̀ṣì lákòókò wàásù bàbá ò lè wàásù débi kó gbé. bàbá ayọ̀ yóò ní parẹ́ mọ́ yín lójú. I was in a gathering and a scenario. ìràwọ̀ yóò máa tàn títí ayé This àìní pẹ̀kú lórúkọ never Jésù. deteriorate in Jesus' name. ìkarùn-ún The fifth one. ojú rere ìkẹfà Sixth one. ìkẹfà The sixth one. a máa ṣe ohun tó lágbára tí ẹnikẹ́ni We'll kò be, lè ṣe nínú ìran rẹ̀. we'll be doing powerful things that other people cannot do in their generation. bàbá tó dá orí òkè pákòtò sílẹ̀ The father that founded Makoto Mountain. àjọmọ́radé ńgbà tí wọ́n ń ṣèwàásù ní ìjọ tí Kọ́láwọlé Oyèkúà wa ń sọ̀rọ̀ We a knew lọ each ṣèkómọ other kan when pẹ̀lú wọn. Kola Olawoye died. We went for bàbá a yẹn naming give ceremony. testimony lọ́jọ́ kan That man gave a testimony one day. ó nígbà tí bàbá tòun gbọ́ pé òun kọ́lé ó ní wọ́n travel wá pé ọmọ yìí má pa mí. He said when his father lágbájá happened to nù build ràn a wá ìjọ house, tó fẹ́ kọ́lé ọjọ́ yẹn ló kú. when his father, lágbájá kejì náà ìjọ tó náà fẹ́ kọ́lé ló kú. ilé ló lọ dáwọ́ lé má ti bà tòun jẹ́ kó o lè ṣe ó ní bàbá ó náà ti pa ègún òun ó ṣe é ó kọ́lé kìíní ó kọ́ kejì ó kórí òkè gbogbo wọn wá ṣe kábíyèsí Olódùmarè ló ń jẹ́ bẹ́ẹ̀. when
his father heard that he built a house, the father warned him that he should not kill him. But he built the first one, second one, and he built a mountain. He founded a mountain. And he said, Your Excellency, that is God. ẹ jẹ́ kí n dúró bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ìkejì nítorí àkókò wa. Let me stay like that and go to the second one because of our tí gbogbo time. wa bá gbàgbọ́ pé Ọlọ́run wà pẹ̀lú wa. If we all believe that God is with us, tí gbogbo wa bá gbàgbọ́ pé Ọlọ́run farahàn wa. if we all believe that God is manifesting himself unto ìbéèrè us, Gídíọ́nì ní ìbéèrè kejì tí a fẹ́ lọ. the question of Gideon is the second question that we want to áńgẹ́lì know. Olúwa farahàn. The angel of the Lord appeared to him. nígbà tí áńgẹ́lì yìí rí, When the angel saw him, ó wá sọ fún wípé he told him that, mò ń sọ̀rọ̀ látinú onídàájọ́ orí kẹfà ẹsẹ̀ kejìlá sí kẹrìndínlógún. and speaking from Judges chapter 6 from verse 12 through 15. God bless you ma. Amen, sir. nígbà tó rí, When he saw him, ẹni tó bá rí kó sáré kà á. whoever sees it should please read. Aha. The Lord is with thee. Aha. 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 Ìbéèrè tí Gídíọ́nì béèrè yìí, That was the question of Gideon. ìbéèrè yìí ni gbogbo wa ń béèrè lọ́wọ́. We are equally asking questions. Pé tọ́lúwọ́ bá wà pẹ̀lú wa. If God is with us, Èé ṣe tá à ń dojúkọ ìṣòro wọ̀nyí why are we Nàìjíríà. facing these challenges in Nigeria? Iṣẹ́ tí ènìyàn ń ṣe nísìn, iṣẹ́ tí àwọn èèyàn ń ṣe nísìn kí wọ́n lè jẹun ni, kì í ṣe nítorí pé wọ́n fẹ́ mẹ́kẹ̀ náà ṣiṣẹ́. The work that people are doing now is just for them to put food on Sádárì their table. àná ń pariwo. Salary earners are crying Àwọn tó out. wà nù gọ́ọ̀mẹ̀ntì kò bọ́ sí. Those in governments, they Lọ́títọ́ have ìkẹyìn ayé ni ìgbò ojú ń pọ́n àwọn ènìyàn. Indeed, it's the end time for Ìbéèrè kan ṣo là ń béèrè. We are asking just one Ìbéèrè question. ni ó ní tó bá ṣe pé lóòótọ́ lọ́lọ́run wà pẹ̀lú wa. And the question says, if truly Àwa God ti is gbọ́ ohun with tó us, lọ́run ṣe nígbà àwọn bàbá wa. we have heard what God did during Bó our ti father's mú time. àwọn èèyàn kọjá ní Íjíbítì tó ṣiṣẹ́ ìyanu ńlá. How he brought the people out of Egypt and Níbo performed ni this gbogbo miracle. agbára àti iṣẹ́ ìyanu yìí wà? Where are those powers? Ṣé Ọlọ́run and the kò sí miracles? láàyè mọ́ ni? Is God no longer alive? Mo fẹ́ mú nǹkan kan jáde níbi fún I gbogbo want to ọmọ bring Ọlọ́run. out something from there. Òyìnbó ní ọkùnrin yìí mi ò lè rántí orúkọ rẹ̀. This man was a white man. I can no longer remember his name. Ó lọ bá Ọlọ́run nínú àdúrà. He went to God in prayers. Pé Ọlọ́run, That God, kí ló dé tó fún èṣù lágbára tó báyìí? why did you give devil so much power? Tí gbogbo àwọn tá a sì ń pè lọ́mọ Ọlọ́run tí wọ́n tọ́dẹ̀ ń la nǹkan tó lè kọjá, tọ́dẹ̀ ń gbàdúrà tó dẹ̀ dáhùn. Those that we call children of God, they are passing heavy challenges and they are praying Ọlọ́run in wá the sọ fún answer. wípé And God told him that èṣù kọ́ ni mo fún lágbára. I've not given the devil power. Nígbà tí mò ń lọ, When I was going, gbogbo agbára Ọlọ́run àti láyé ta ló kó fún. all power on heaven and in Àwa ló kó earth, fún. he gave to us. Ṣùgbọ́n gbà tó kó agbára yẹn fún wa, But when he gave the power to us, ó ń retí ká lu agbára he yẹn. was expecting us to use the power. A pa agbára tì. And we left the power, Àwa ń blame Ọlọ́run. blaming God. Ohun tí kí gbogbo ẹ̀yin tí ẹ wọṣọ graduation lónìí yóò dára fún yín. Those of you wearing Ẹ má bínú graduating, gbogbo ẹ̀ bàbá mi kí yín níbẹ̀rẹ̀ nítorí Shall be well kíni with ibi tí you. mò ń lọ jì ni. Gbogbo yín tẹ wọṣọ lónìí mo ní yóò dára fún yín. amen. Ẹ ò ní ṣìṣe lẹ́nu iṣẹ́ yìí. Amen. Ṣé kí n ṣàṣírí kan fún yín? Should I tell you a secret? Kí Ọlọ́run tó mú ẹ dé ipò yìí tó Before- fi kọ́ wọn bá tó kọ́ yìí. Before God brought you this far, that you learned the little you Ọlọ́run have ti rí learned. nǹkan kan nínú ayé ẹ̀. God has seen something in your life. There is a certain ability that God has installed in your life. Àwọn nǹkan tó ṣeé ṣe kan wà tó Ọlọ́run ti gbìn sínú ayé yín. Ọlọ́run fẹ́ kí nǹkan yẹn jẹ jáde. God want those things to manifest. Ẹ wo Gídíọ́nì, Look at Gideon. ó jókòó business ló ń ṣe. He sat and he was doing business. Báńgẹ́lì yẹn ó gba information látọ̀run wípé òyà tó ń jẹ àwọn èèyàn yìí ẹni tí ó lò ní ọkùnrin agbára kan ń bẹ nínú rẹ̀ tí yóò mú ìṣẹ́gun báwọn ènìyàn ṣùgbọ́n òun gan tó ní agbára kò mọ̀ kò rí. An angel received an information from heaven that this man Gideon, he has been embedded with a power and that he will use that power to deliver his people. But he himself did not ṣùgbọ́n acknowledge kẹ́ ẹ that lè he mọ̀ possessed wípé power. Ọlọ́run rí ó ní lọ nínú agbára rẹ̀ yìí kó sì lọ gbà àwọn èèyàn náà là. But for you to know that God is saying, he said, go in that your power and deliver Ẹ wo these ìwà people. láàyè Ọlọ́run tá à ń pè ní Emmanuel. Imagine the existence of Lọ God that we nínú call agbára Emmanuel. yìí. Go in that power. Lọ gba àwọn èèyàn yẹn là. Go and deliver those people. Òun gan òrírí ẹ̀bẹ́ ni tó He himself lágbára. did not even acknowledge himself as a powerful You person. may be ẹ lè jẹ́ kékeré lénìí. You might be small today. Ṣùgbọ́n bí ńlá lọ́lọ́run mú yín But lọ. God is taking you to somewhere Bíbélì wípé greater. ẹnìkan pẹ̀lú Yorùbá wọ́n ní ẹnìkan pẹ̀lú Ọlọ́run
The Bible says one with wọ́n ní God ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni. is majority. nígbà tí bíbélì máa kó ní pẹ̀lú ọlọ́run The Bible says with ohun God gbogbo ní ṣíṣe. all things are bẹ́ẹ̀ tí ń lọ possible. látàkókò yìí lọ As you are going gbogbo kò ṣeé ṣe ní ìrìn àjò ayé yín ó di àtẹ̀mọ́lẹ̀ fún yín. Amen. ní orúkọ ọlọ́run bàbá ọmọ àtẹ̀mọ́ ó di àtẹ̀mọ́lẹ̀ fún yín. Amen. ẹ máa lọ láti ìṣẹ́gun dé ìṣẹ́gun Amen. láti inú ògo dé ògo. Amen. May I tell all of us, Ẹ jẹ́ kí n sọ fún gbogbo wa. the missing link of the church in Africa is what people has come to learn. Ohun tó sọnù nínú ìjọ Ọlọ́run ní orílẹ̀-èdè Áfíríkà ni ohun tí àwọn ènìyàn wọ̀nyí wá kọ́. And the only way to bring things back Ọ̀nà kan ṣoṣo láti mú gbogbo bọ̀ sípò to God sí Ọlọ́run. is what these people has done. Ó ní tí àwọn ènìyàn wọ̀nyí ti ṣe yìí. ẹ̀kọ́ ọmọlẹ́yìn Kristi sọnù nínú ìjọ. Discipleship is lost in the church of God. ẹ̀kọ́ tó sọnù yẹn ní ìṣòro ìjọ. It is that nígbà tó bá wọnú ìjọ. education that is lost that is the problem of the church. kérúbù sẹ̀lẹ̀ gbogbo ìjọ tá a dálẹ̀ láfíríkà ló ní When you ìṣòro go, yẹn. all the churches founded in Africa bó they ṣe have dé this sínú problem. ìjọ gbàrà àwọ̀ ẹ̀kọ́ mu ẹ̀ As it landed in the akọ̀lẹ́kọ̀ọ́, church, we welcomed a the ṣèrìbọmi problem. fún. And we did baptism. nígbà tá a ṣèrìbọmi fún After the tán baptism, bó ṣe wọnú ìjọ as he crept into ó the join church, Sunday school. he joined Sunday kò school. sí ẹ̀kọ́ yẹn láàrin agbede méjì. That training is not there. bó ṣe join Sunday school As he joined Sunday school, ẹ̀kọ́ ìrìbọmi ò lè sustain ẹ̀ tó. there is no oúnjẹ Sunday school tó baptismal training. tọ́pọ̀lọpọ̀ ń gbà ó ṣẹ̀ dénú mùsùlùmí ìmí ṣẹ̀ dénú ó ju ability ẹ̀ lọ kò yé. Some that just came even from the other ẹ̀kọ́ religion. wọn lẹ́yìn Kristi ló máa ṣe wọ́n rọ̀ ló máa tún wọn ṣe. It is- àní àlò yẹn. It is training of discipleship that will season them and make them worthy. ohun tó kàn ní pé àwa ní kólúkù kò jọyìn ẹgbẹ́ ìmọ́lẹ̀ Ọlọ́run tàn ẹgbẹ́ ògo Olúwa ẹgbẹ́ oore Jésù ẹgbẹ́ ìpolongo everybody wá jọyìn ẹgbẹ́. ìwà íjíbítì àná tí a ò gbà pẹ̀lẹ́kọ̀ ọmọlẹ́yìn Kristi a máa wá jẹyọ tá a bá máa parí ẹ̀ á fi wọ́n jalàgbà á fi wọ́n jẹ gígìn wọ́n á wá jókòó pé ṣe báwọn ti joyè ó kú bàbá ẹni tí ó bọ̀. ìṣòro tí Christ Apostolic Church ní tí a ò fi ilé ẹ wo àwọn ìjọ tó ń dìde nísìn wọ́n ti tètè ń tì í bọ̀ wọ́n lọ́kàn nítorí wípé wọ́n mọ̀ wípé òye ìhìnrere á tètè yé wọn nínú ẹ̀kọ́ ọmọlẹ́yìn Kristi kì í ṣe ilé ẹ̀kọ́ nìkan gbogbo èèyàn ló yẹ kó là kọjá. When people come into the church, they don't have the full understanding of the gospel, and that is what is missing in the church in most churches today. But when they are given this understanding, that is training of discipleship, they will have the training and they will have the mind of Christ, and they will not create problems in the church of God. Everybody that aspires to work in the church of God should pass through this school, discipleship. mo padà sínú ọ̀dọ̀ yín I come back to you. ẹ wá ojú Olúwa. Seek for the face of the ohun Lord. kan bẹ nínú ayé yín. There is something in your life. Ọlọ́run ò dédé pè yín. God does not just call you. Ọlọ́run ò dédé mú yín wá. He didn't just bring you. nǹkan kan wà There is Ọlọ́run fẹ́ something. fi mi ayé. God wants to use it to shake àrà the kan world. bẹ nínú yín. There is a miracle in níjọ́ tí you. mo wo kẹ́sẹ̀tì ó jóná kò kú ó jábọ̀ àwọn èèyàn tún ra kẹ́sẹ̀tì lẹ́yìn tó jóná. ta ló mọ̀ pẹ̀lú àrà ẹ wo àwọn tó sábà ń kọrin ńgbà bá pẹ́ náà ń fàyìn ńgbà wọn bá bẹ̀rẹ̀ tẹ́rí mi tó ń kọ́ tó ṣe dírámà ẹ lè rí lójú ọ̀nà kẹ́ẹ̀kì torí kò ó wà ugly kò handsome kò ṣùgbọ́n ẹwà ọ̀run tó bò wọ́n ó gbé nǹkan tá a fi pamọ́ láti gbẹ̀dáyé ó bùsì ẹ̀ jáde ayé wa mọ̀ wọ́n ẹ̀yin náà yóò di mímọ̀. Amen. repo sinda ya kálí mo sinda lórúkọ Jésù olùgbàlà káàkiri àgbáyé a ó gbúròó yín. Amen. mo ń bọ̀ wá bá yín sọ̀rọ̀ ẹ̀yin I'm lẹ́ni still kẹta coming to talk to you. ẹ jẹ́ kí n bọ́ sí kẹta kó lè yá kí n Let me ládọ̀. go to the third one so that I can round off. ìkẹta The third one. àwọn tó lè mú kọ́lọ́run padà lẹ́yìn ènìyàn. What can make God to go back from one? ẹnìkan sọ wípé Somebody said, ó ní Ọlọ́run tẹ́ ń wò yẹn this God that you are looking at, ó ní tó bá ń bá yàn rìn ó ní kò ní sọ fún ẹ when he's working with you, he will not tell you. ó ní tó bá sì fẹ́ padà ó ní kò ní sọ fún ẹ And when he wants to go back, he will not tell you. ó ní tó fi gbà kéésà láti bá rìn nìyẹn. That is why you need to be careful when ìgbà working tí with èmi him. wọnú Bíbélì But when I search the Bible, tí Ọlọ́run bá ń bẹ́ ẹ rìn when God is working with you, orí ọ̀fẹ́ ju orí ọ̀fẹ́ lọ grace surpasses Ọlọ́run grace. máa ń jẹ́ kẹ́ni tó ń bá rìn mọ̀ pé mò ń bá a rìn. God will make the person that is working with you know nígbà that tó he's ń working bá with you. Ábúráhámù rìn When he was working with ó Abraham, ní Ábúráhámù rìn níwájú mi kó pé can walk before me and be blameless. ó jẹ́ kó mọ̀ He made him to understand. ọ̀pọ̀lọpọ̀ nínú Bíbélì lọ́lọ́run jẹ́ kán mọ̀ A lot of people God made them to understand in the Joshua Bible. gbogbo èèyàn ti rò ó pin
people were hopeless about nítorí Joshua's wípé case. ọ̀pá ló wà lọ́wọ́ Mósè. Because it was only rod that was with Moses. pẹ̀lú ọ̀pá yìí wọ́n rí gbogbo iṣẹ́ agbára tọ́lọ́run ṣe. With the rod they saw the miracles that God ẹ performed. má jẹ́ ń tàn yín Don't let me ibi deceive táyé you. bá ti rí iṣẹ́ agbára wọn ní kú ń bẹ̀. Wherever the worldly people see miracles, they will never leave the place. wọ́n wá rí wípé lóòótọ́ Joshua Mósè ti sọ fún wọn wípé ẹni yìí ni ó dìde lẹ́yìn òun. They realized that indeed Moses had told them that this person wọ́n will wá rise wọ́wọ́ up rẹ̀ again. wọn ọ̀rọ̀ pa. And they look at his side, they did not see the rod. ìṣòro tọ́kọ́ máa kò sí. That was the first problem they were to face. wọ́n dé odò Jọ́dánì. They got to the river Jordan. bíbélì omi yẹn lákòókò yóò wá kú kọjá bèbí ẹ̀. The Bible says at that time, that water, gbogbo àwọn àgbààgbà ń forí kan ní àmọ́ nísìn ọ̀padà. they said we will know where is the rod now. báwọn ṣe kọjá mọ́. We are going to see how we are going to pass this ọlọ́run ti water. wá rí ọkàn gbogbo àwọn àgbààgbà yẹn. And God has seen the hearts of àti those pàdé elders. ìdákọ́ńkọ́ tí wọ́n ń ṣe kiri. And the secret meeting they were holding here and there. ọlọ́run wá pè Joshua pé And Joshua God called Joshua lónìí today. ni màá jẹ́ káwọn èèyàn mọ̀ wípé I will make these people to wà realize that pẹ̀lú ẹ. I am with you lénìí today. wọ́n á mọ̀ They will know. ìgbésẹ̀ báyìí ni kò gbé. This is the step you will take. ẹ gbọ́n táwọn àgbà wí fún ni. Didn't you see what the elders told wọ́n them? ní àná àtẹ̀lẹ́ kìkì kọ́lọ́hún ẹ pẹ̀lú ẹ bó ṣe wà pẹ̀lú ọ̀pá náà. We are not saying that we are not following you, but that your God should be with you. wọn ò Just wá like he mọ̀ was wípé with orin yẹn ní Moses. ọ̀nà rẹ̀ ẹnìkan kò mọ̀ His ways àwọn mọ̀rìndín ní. Our married. Unquestionable. ó pa iṣẹ́ ìjìnlẹ̀ mọ́ ó sì ń ṣe bí ọba. ó pa iṣẹ́ Ìjìnlẹ̀ mọ́. ó sì ń ṣe bí ọba. ohun tó lè mú kọ́lọ́run ó padà lẹ́yìn ènìyàn What nínú can ìpè. make God to go back from you? ẹ tẹ́tí sílẹ̀ ẹ máa gbọ́. Be attentive. Listen to me. àkọ́kọ́ The first thing, àìgbọràn. disobedience. bí àìgbọràn ẹ bá ṣe tó pẹ̀lẹ́ni tó ń bá rìn yẹn bẹ́ẹ̀ ni ìyà rẹ àti wàhálà máa tó. The extent of your disobedience, that is the extent of your punishment and troubles. wòlíì kékeré ó gba instruction lọ́dọ̀ Ọlọ́run pé lọ The younger prophet received instructions from God to go. má jẹ má mu ṣùgbọ́n gbà tó dọ̀hún wòlíì àgbà ríran. Do not eat, do not drink. But when he got there, the elder prophet saw vision. iye wòlíì kékeré ò sí wípé Ọlọ́run tó bóun sọ̀ lákọ̀ọ́kọ́ kóun padà lọ́ba. And the understanding of the younger prophet was not open. That he Kí ló should go gbẹ̀yìn back rẹ̀? to God. What was the outcome? kìnìún jáde ó sì yá jẹ. A lion came out and pieces him. bí Ọlọ́run bá wà pẹ̀lú rẹ If God is with you, àṣìfẹ́ gbogbo nǹkan tó nídìí á pé. everything that you need. tó bá yọ ọ̀sẹ̀ lẹ́yìn èèyàn And once he moves back from gbogbo you, nǹkan dákú nìyẹn. everything will collapse. mo wí lónìí gbogbo ọkọ̀ tó wà. I said to Emmanuel ò ní padà lẹ́yìn wa kò ní fi wá sílẹ̀ kò ní kọ̀ wá sílẹ̀ kò ní fi wá sílẹ̀ kò ní jọmọ wá sílẹ̀ nínú ìṣòro yóò dúró tì wá. àìgbọràn ẹ sọ fún àìgbọràn one àìgbọràn sípa mẹ́ta gbogbo akẹ́kọ̀ọ́ àti run for gbogbo ẹsẹ̀ wà bí. disobedience. Since three àìgbọràn categories. àkọ́kọ́ First category, àìgbọràn sí ohun ẹ̀mí mọ́. disobedience to the Holy kí Spirit. lọ́lọ́run ń bá ọ sọ What is God telling kí you? lohun tó ń ṣe. What are you doing? mo dọ́dọ̀ ọ̀rẹ́ mi kan tó jẹ́ professional job ẹ̀ ní lọ́ọ̀yà. I got to a friend of mine that Ó wá- was a lawyer. ó ní ẹnìkan pé ó ríran kan. He said somebody saw a vision. ó ní orin lójú ọkọ̀ PGC nígbà tó ń gbàdúrà polúwa ọ̀nà àbáyọ́dá ìwọ ló pè mí onáwó akọ́sọ́jú ẹ̀ pé PGC. And he saw in his vision that on his face they ohun wrote tó yẹ kó PGC. ṣe ni pé ó ti rí revelation kó wá lọ gba direction kó wá bèrè fún direction rárá ló wá sọ wípé ohun tóun rí ni pé sorry go and plant the church GPC okay Instead of GPC him- lórí lójú ràn. Instead of him asking for direction from God, he went straight that he acted according to what he has seen in his vision. lẹ́yìn ọ̀rẹ́ yìí ó wá ń jìyà bó ṣe ń dájọ́ sílẹ̀. And after some ó wá time, lọ he started bọ́lúwa ló wá sọ suffering. wípé mi ò ní kó o dá ìjọ sílẹ̀. And God told him, I never instructed you to plant àkókò a tó church. pè mí yẹn àkókò tó lè gbin àgbàdo tí wàá rí owó òun ní go and plant corn ṣùgbọ́n nítorí misinterpretation ó lọ plant ṣọ́ọ̀ṣì wá ṣọ́ọ̀ṣì ayé ẹ jẹ́ ká The time you tẹ̀síwájú. called upon me was the time I wanted to bless you, but because you did not ask me for further instruction, then you went to plant a church. That was why you had that problem. ẹ sáfà ìgbọràn sí ẹ̀mí mímọ́. Run for disobedience unto the ẹ Holy sáfà Spirit. ìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run ìkejì. Run for disobedience unto the word of God. ọ̀rọ̀ Ọlọ́run nígbà tó bá ń bá ọ sọ̀rọ̀ The word of God when it's speaking to tètè you, ṣàtúnṣe. quickly
ti ń gbọ́ ẹ Amend jẹ́ ká your máa ways. ṣe àtúnṣe. Amend your ways. ìkejì nìyẹn. That is the second one. ẹ jẹ́ kí n sáré sọ àwọn nǹkan tó kù. Let me quickly talk about the rest. àníyàn. Anxiety. lẹ́yìn àìgbọràn àníyàn ló kàn. After disobedience, anxiety. ibi àníyàn ń kó ọmọ ọjọ́ lọ àwọn ọmọ. Where anxiety is taking the members gbogbo of ojú àti ẹ̀dùn pẹ́ báwọn ọkùnrin rè ẹ̀ ń rọ́wọ́ Even thank ọlọ́run. God that we are seeing men Ọ̀pọ̀ who ọjọ́ are ní ìsìn ẹ̀dẹ̀ rọ́kùnrin experiencing nínú the hand church of mọ́. God. àwọn ọkùnrin ti travel. The men have traveled. obìnrin nìkan pẹ̀lú ọmọ ẹwẹ́ ni. Only the women and children. obìnrin nìkan pẹ̀lú náà máa pàtẹ́wọ́ náà máa làágùn. Women ẹ̀ and ń try children. They will be ẹ ṣe gbòòsà stamping and sweating. ẹ try. Give gbòòsà to yourself. ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ọmọ wẹ́wẹ́ ló kù. Children, women and children. kí ló fà á. What is the cause? kí la jẹ kí What la shall mú we eat? What kí shall la we lò drink? What kí shall la we- lò what shall we kí la spend? jẹ What shall kí la we mú. use? What shall wá we pẹ́ drink? nìkan. And I mo ní ìṣòro tó dé báyìí mo ní kábẹ̀ láti ilẹ̀ kí ló fà. I said, let's start from the root. What is the tí cause? ilẹ̀ fi rí báyìí tí ò fi mú èso àsunkún wá mọ́. Why is the land like this that is not bringing forth fruits? mo ní àìgbọràn wa àwa la bí. Our disobedience we gave back to mo ní it. nínú bíbélì tó bá ti pé ọdún méje gbogbo lẹ̀ téèyàn bá ń lo olúwa ní ká ẹ jọ̀wọ́ ẹ lọ́dún And the keje. Bible, once the 7 years, God instructed that you should leave it. ẹ filẹ̀ lọ́dún kan ìgbà lẹ́yìn ọdún keje ẹ̀tùn máa dàpọ̀ yóò wá mú ìlọ́po ní ìlọ́po méje yóò so fún yín. You will leave it for 7 years to follow. Láti And ju aláyé after ti 7 dáyé. years, it will bring forth fruits. nítorí àníyàn Because of kò anxiety, sáyè yẹn mọ́ there is no kò more sáyè room for gbogbo that. yẹn mọ́ No more ìdá room mẹ́wàá for kò that. sáyè mọ́ bá No bàbá more fi room lélẹ̀. for tithes. àwọn ohun tó ń parí àníyàn ò gbọ́dọ̀ gba àyè wa ju ọlọ́run lọ. Anxiety must not take the place of ẹ ní God in àkókò your láti life. ka ọ̀rọ̀ ọlọ́run. You have time to read the word of God. ìkẹta The third one. ohun tó ń yára gbé àwa ikọ̀ ọlọ́run ṣubú What quickly make ministers of God to fall òun ni ìgbéraga. is pride. bíbélì wípé ọ̀nà ọlọ́run wà pẹ̀lú ẹ ṣùgbọ́n bíbélì ló sọ mi pé ojú agbéraga òun wò lókè táǹgọ̀ bàbá ẹ̀rọ We are ọmọ saying bí. God is with you, but the Bible Kì í ṣe is torí saying pé mo rí that ojú ẹ o. God looks at. ìjọ tó kọ́kọ́ ìjọ kan mi mọ̀ bọ́ bá ti ń wá tẹ tọkọ yọjú sínú chọ́ọ̀chì ọ̀dọ̀ wa tó fi jókòó tá a fẹ́ pa ẹ̀. ọlọ́run àmú wọn délé ẹ jẹ́ kí n lọ the last one. ẹ jẹ́ ń lọ the last one. ẹ sá fún àgbèrè àti panṣágà tó o bá fẹ́ kọ́ lọ́hún wà pẹ̀lú ẹ. illustration tí màá ṣe rèé. bíbélì sọ wípé abẹ́yìn kò mọ̀ pé ẹni tó bá dàpọ̀ Don't you know that whoever mixes, mọ́ aya ẹnìkan whoever mixes with another person's wife ó ní ó ti di ara kan pẹ̀lú ẹ̀. has become one with that person? kí ni ìtumọ̀ ẹ̀? What is the meaning? tó bá jẹ́ yọ ẹnìkan ló bá ṣàgbèrè láyé tàbí panṣágà If it is only one person that you fornicate ogun tó wà with, láyé o ti pín sí méjì o gbé sára the problem in that person's life you have tó bá tún ṣe shared it kejì o ti into tún gbé two. sára If you go to the tó second bá person, you have àka ìmọ̀ to gbogbo share. kíndìnrín yẹn ló máa bàjẹ́ gbẹ̀yìn. bàbá ọbádàrẹ ó pariwo ń gbà yẹ ó ní kí ni wọn mí pè lágbèrè ó ní wọn mí pè lágbèrè ní agbá èrè. Obadare shouted during his lifetime that what we call adultery, the meaning of adultery is that we have received ẹ̀yin ọ̀dọ́ ń tẹ̀ ń wò profits. lórí sẹ́tẹ̀ lọ padà báyìí o. What you are looking at for ayé ti di yourself, nǹkan go míì and ọlọ́run change yóò it. sì tún ayé wa ṣe. God will remove ọlọ́run ò it. lóun bá wa rìnrìn àjò God is not said ẹ̀mí mọ́ lóun ò bá wa gbé The Spirit is not said is not there with ṣùgbọ́n ẹ jẹ́ ká dìde dúró Let us rise up. lópin gbogbo rẹ̀ At the end, ẹni tó ń gbé ní Emmanuel the person called kí Emmanuel. lorúkọ kejì tó ń jẹ́ What is his second name that he kí lorúkọ bears? kejì tó ń jẹ́ What is his second tó o name? bá wà ń bí lónìí tó o bá tí ì ní Jésù If you are here this afternoon and you don't have ìrìn Jesus, àjò rẹ ò pé o your journey is incomplete. ìrìn àjò rẹ ò tí balance Your journey is not balanced. wo bó ṣe ń gbé kí oúnjẹ báyìí ló yẹ kí Jésù bẹ́ẹ̀ lọ núlé padà báyìí The way you are, bí o ṣe ń gbé oúnjẹ tó mú okay, nílẹ̀ the way you are eating and taking for a drink. bẹ́ẹ̀ ló ṣe yẹ kó o gbé Jésù padà sílé That is the way you're supposed to take Jesus mo home. gbàdúrà I pray. irú ọkàn bẹ́ẹ̀ tó wà ń bí Olúwa yóò bá pàdé Amen. o láǹfààní láti yọ̀ǹda You have the lónìí privilege to surrender this mo afternoon. ṣetán mo fẹ́ fi ayé mi fún I am Jésù ready. I want to surrender my life to Christ kí Jésù lè gbẹ́ so pátápátá that Christ can deliver ẹ mo you kàn bá wọn ṣe totally. program Ọlọ́run ní ìdí ẹ God needs you. nǹkan kan wà tó bá wọnú Jésù ni wàá mọ̀ There is something. It is when wo you want to come into tírú èèyàn bẹ́ẹ̀ báwọn bí gbogbo èèyàn díjú ó yá gbọ́wọ́ lóko àyà rẹ mo fẹ́ gbàdúrà fún ọ
Put your hand on your tó o chest. bá wà níbí tó fẹ́ yọ̀ǹda ayé ẹ̀ fún And then Jésù you want to surrender your life to Christ. gbé ọwọ́ lé òkun àyà rẹ Place your hand on your chest. kó o sì kúnlẹ̀ níbi tó wà yẹn gangan And kneel down where you torí are. pé wàá bẹ̀ sí ní rí ọwọ́ ìwàláàyè Emmanuel nínú ayé ẹ Begin to experience the hand of máa wí tẹ̀lé mi Jésù Olúwa Say after me, Jesus. lónìí Today, mo gbọ́ ọ̀rọ̀ rẹ I've had your word. gba ayé mi Take my life. mo wá síbi àgbélébù I've come to the bá cross. ọkàn mi là Take my sọ soul. mí di tìrẹ Make me yours. Jésù Olúwa wa. Amen. pàtẹ́wọ́ fún Jésù, pàtẹ́wọ́ fún Jésù. Clap for Jesus. Clap for Jesus. ṣé Jésù ló ń pàtẹ́wọ́ fún àbò ń pàtẹ́wọ́ fúnra rẹ̀? Are you clapping for Jesus or you are clapping for yourselves? ok mo ti rí i pé ojú ẹnìkan ti change báyìí. I could see that some ẹ people jẹ́ àjókòó. face have changed. ó dàbí pé ó ti bá ọwọ́ fún gbígbẹ dé. It's like bóyá kọ́kọ́ pín ráìsì àkọ́kọ́ ẹ̀yin graduate ṣé ká kọ́kọ́ fún wọn ráìsì àkọ́kọ́. màmá yẹn ló ní ẹ mọ́ jẹun omi fẹ́ fi inú oúnjẹ o màmá ẹ dìde ẹ jẹ́ kán ẹ dìde mọ́mì tó ní kí n má fún inú oúnjẹ rí o mo fẹ́ fún inú oúnjẹ ẹ bá ń pàtẹ́ wọn lá fún Jésù. clap for Jesus. amen. Amen. a fẹ́ lọ sí iṣẹ́ pàtàkì. We are going to a special assignment. kò sí bójúbójú kan ń bẹ. There's no secret there. gbogbo èèyàn gbójú sókè ẹ wò mí. Everybody lift up your eyes and look at me. bí èèyàn bá ti lọ bí àjọ̀dún. If you go to an anniversary, ẹ jọ ta ló lè sọ fún mi nínú ẹ̀yin tó ń graduate yìí when you baba come when you go for anniversary what are those things that you are. What do you expect to do in the anniversary? You present gift to who? No, I'm not talking about birthday. I'm talking about church anniversary. ẹ máa ṣe àjọ̀dún nínú Church. church. When you are having anniversary in the church, what and what do we expect? Your own Offering. offering. Ayé yẹn á da kílẹ̀ pé ọ kọ́là wẹ̀ Offering. hallelujah. Ọrẹ. Wo kò sájọ̀dún téèyàn ń lọ tí wọn ò ní dáwó. There's no anniversary that you go that you are not going to So, give offering. Má máa jẹ́ kójú ẹ change tó bá ti débi tán ti fẹ́ gba ọrẹ. Don't let your face change when it's getting to offering Ẹ time. wo bí tẹ bá ń lọ ń bí tá a bá fún yín ráìsì ẹ rojọ́ o. If you are going back and you don't go with takeaway, I'm you are going telling to murmur. wọ́n ní àwọn church yẹn láwọn iṣẹ́ wọn ti common rice wọn ti ẹ lè fún wa. Àbí That church they are so miserly, just ordinary they can't give it to us. ok gbogbo ẹ̀yin ará owó dé ẹjọ́ ẹ dìde lẹ́kí hallelujah ńlá kan jàre. Over these people, stand up and shout hallelujah. Mo ń bọ̀ ẹ dìde ẹ̀yin owó dé ẹ máa bọ̀ ayé yẹn á dá ẹ sáré wá wájú ẹ̀yin owó dé ẹ dáhùn wa. People from Owode, you are the outside there. ẹ̀yin ará owó dé tó wà ń ta ẹ wọlé gbogbo ẹ̀yin ará àbòrú ẹ tẹ́ wà ń ta ẹ wọlé mọ̀mọ́ yìí nìkan lára ó yẹ sáré àwọn ará owó dé People dà from Owode, ó yá ẹ jáde ẹ já rójú come yín out. Let us see your face. ẹ pọ̀ jù báyìí lọ àmọ̀ yín ó dójú yín mọ́ More than this. ẹ̀yin ìsáré owó dé ẹ̀ sí lówó dé ẹ̀ Are sáré you owó not dé in Owode? ó dáa ẹ rìn lẹ̀ bàbá Come out if you are ẹ̀yin tẹ́ wà ń ta dà if you are living in Owode. mi ò ní gbà Come ó out. mi ò ní gbà ó mọ̀mọ́ ẹ má block camera ẹ ṣe àwọn kan wà lábẹ́ tent ará owó dé tó wà lábẹ́ tent ẹ wọlé báyìí amen Amen. ẹ pàtẹ́wọ́ fúnra yín Clap for yourself. ẹ̀yin ará àbòrú People from Aboru. ẹ̀yin ẹ̀kọ́ hallelujah kan bí tẹ́ ẹ wà yẹn Praise dìde. the Lord. ará àbòrú ẹ dìde lẹ̀ ẹ ké hallelujah Hallelujah. ó dà ẹ̀yin tó kù ará abo lẹ́yìn o ẹ ṣàbòrú ẹ sówó dé ará Ifọ̀ Ìjẹ̀bú ará wínà ó dà ará wínà tó wà ń bí ẹ ká hallelujah amen lórúkọ Jésù ẹ lọ jókòó máa dá fún Go yín and sit down. Shall we wait with you, man? à ń lọ sí ìpele tó tún lágbára díẹ̀ báyìí We are going to this a powerful statement. wo kò sóhun tó ná tọ́lọ́hún ò ní san padà fún ọ Nothing that you do here that God is not going to reward kò you. dẹ̀ sóhun tó ná tí
ó pọ̀ jù tàbí tó kéré fún Ọlọ́run. There's nothing you spend that is too much and too small before God. Àwọn olóríire oníire ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí. Clap for them once again. The celebrants of today. Ẹ wo màmá yẹn wọ́n sí pẹ̀lú mi màá fáìnì yín ẹ mọ̀ pé ẹ ti gba certificate màá ní kọ́ bọ́ṣọ yín o. Amen. Amen. Ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ lẹ́ẹ̀kan sí. Clap for them once again. Ṣáwọn èèyàn yín wà ń bí your people are here àbí? They are here. Ó yá bàbá máa student leader máa bọ́ ń ta student leader máa bọ́ ń ta ẹ̀yin tẹ́ ẹ bá student leader wá ó yẹ máa jáde bọ̀. You that will come with children and student come in leaders. respect of this my father Mr. Ubam abi Mr. Ubam ó yá your people they won't deny you. Come out. Come because Baba Shibuso of this man. ẹ̀yin tẹ́ ẹ bá má ní wá ó yẹ jáde. Come out. Bọ̀dà fọ́tò náà bá wọn wá. Take picture with him. Come èèyàn out. mẹ́ta ló bá Mr. Ubam baba you came because of this man abi. Okay. Èèyàn méjì ló bá wọn wá Mr. Ubam ó yá go dey pick your people wey come with you inside church go dey bring them out go bring them ẹ̀yin ẹ̀kọ́jú sí ẹ bá ń gbé kinní yẹn go bring your people wey come because of you bring them out ṣé èèyàn méjì ló wá bá wọn wá ni àyítálẹ̀ ń lọ ni na only two dey there ó yá come. Hi. Hallelujah. Hallelujah. We want to start with you. Ẹ bá mi gbé wá sà. Ẹ ṣé. But just before we begin to dish it, I want us to dedicate it to the glory of God. And you are going to everybody rise to your feet. Dídé dúró gbogbo èèyàn. Rise to your feet. Dídé dúró. I want to welcome my father in the Lord. Mo fẹ́ kí àwọn bàbá wa nínú Olúwa. Our father will bless it and we are going to present it officially to us. Àwọn bàbá yóò yà sí mọ́ àdẹ̀fín fún wọn ní Then kọ̀ọ̀kan. we go to other things. Àtúntẹ̀síwájú. Let's jam hands together for Jesus Pàtẹ́wọ́ fún as we Jésù. have our father. Hallelujah. Hallelujah. Christ Apostolic Church, City of Zion, Divine Favor, Multiplication. Ọba you bless him. Amen. Ọwọ́ tí ó pèsè, ọwọ́ tí ó pèsè tí wọ́n sì tẹ ìwé yìí jáde. Olúwa yóò bùsí fún yín. Amen. Yóò dára fún yín. Àmín. Orúkọ Jésù Kristi. Amen. Àmín. Orúkọ Jésù Kristi. Amen. Lórúkọ Jésù Kristi. Amen. Kàlẹ́ndà yìí Olúwa yà sí mímọ́. Amen. Gbogbo ilé tí kàlẹ́ndà yìí bá ti wọ̀ ìbùkún Ọlọ́run kó wọnú bẹ̀ lọ. Amen. Ilé iṣẹ́ tí ó bá wọ̀ lórúkọ Jésù ilé iṣẹ́ náà kó di ńlá. Amen. Ìjọ tí ó bá wọ̀ kí ìjọ náà kó di ńlá. Amen. Ní orúkọ ti Bàbá. Amen. Àti ní ti Ọmọ. Amen. Àti ní ti Ẹ̀mí Mímọ́. Amen. Put your hand together for Let's Jesus. put our two hands together for Jesus. Pàtẹ́wọ́ fún I never see o wonder mo ń bọ̀ mo fẹ́ show wa ní nǹkan tó wà ń bẹ̀ abẹ́ ti rí ni you don't see am Chetiri. ẹjọ́ àwọn èlò ti rí ń bí How many of you have seen it here? mama ẹ̀ máa bọ̀ you don't see am you never see am okay abasunu ẹ̀ máa bọ̀ ń bí I want to pray you are seeing this thing for the first time and you are the student leader of these people I'm collecting just 10,000 naira kí lè tẹ pariwo ó kéré pọ̀ oh yeah talk to your people I want to give you this for 10,000 naira wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀ no launching no certificate oh yeah launch it oh yeah hi maka secretary da secretary àwọn èèyàn wọn dà oh yeah àwọn èèyàn secretary dà àwọn èèyàn ẹ dìde pẹ̀lú wọn please torí wọn lẹ ṣe wá
You came with this. Baba Oya, you are launching it. Write it down. I never see you. Wonder, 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 wonder. I'm expecting. Ẹ wá torí mọ̀mọ́ yìí ẹ jáde pẹ̀lú wọn. Hey, Jesus now wow. Jesus now wow. Jesus. Jesus. I see wonder, wonder. Bàbá ẹ wá mú ẹmu dání mú bọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Wonder, wonder. Oya bàbá ẹ dá sí. At least mo gbà pé lọ́wọ́ yín pé ní o gbà rárá máa gba 5,000 lọ́wọ́ ẹ̀yin graduate. I never see you. Wonder, wonder. I never see. Wonder, wonder. Oh yeah, mommy. Jesus now wow. You can go. Jesus now wow. Now wow. Ashono da. One mama make that kini soto. Ashono. Jesus now wow. Oh yeah. Yes. Jesus now wow. Oh yeah. I never see you. I never see you. Prayer to the order. Prayer to. I will hear you now. Why are your people? Oh yeah, please come with her. God bless you. I'm collecting 5,000 from her. Bless your day. Wonder, wonder. I never see you. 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 I never see this kind of love before. Jesus, now Jesus. Jesus. I never see. I never see. I never see. I never see. Evangelist. Ìyàwó evangelist náà. Jesus now. Jesus. Jesus. Hello. Ẹjọ́ gbogbo ẹjọ́ evangelist kò ní bàbá. Hello. Mo wá pẹ̀ evangelist yín ẹ̀dẹ̀ jókòó kò dáa gbogbo ọmọ ọjọ́ yìí ẹ wà máa kọ́ ní bá ṣe jókòó evangelist o ti mọ àwọn tó láìkẹ́ báyìí. Jesus now wow. Now what? Oh God, Jesus now wow. Jesus. I never see. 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 Wonder, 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 wonder. Wonder, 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 wonder. I never see. I never see. I never see. Wonder, wonder. Mr. Francis Lambebai. Mr. Francis Lambebai. Ẹ̀yin tẹ́ bá wọn wí bàbá lọ́ọ̀jì this calendar. Wonder, wonder, wonder. I never see. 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 This is Shibuso.
sọ̀dà.